come on, fine boy. Come on, mu ogun ifeshan gidi. Ti won ba tin lo ko si momo ma gbadun baba baba ma gbadun momo ni pa lo po tin ati lo si UK se awon ibo yen ma lo po tin ati yaje ti awon na ija ko yaje ni pa awon na ija ko tin to yawo pa lo yen o lo ha. It's very obvious that a lot of people know about infection, but how deep do you know the causes of infection? This is what I'll be talking about it today, that I'll be interviewing a woman who is into herbs, and let's find out. Ọpọlọpọ ilé ló ti dàrú because ọpọlọpọ obìnrin wọn ma rí nkan funfun lójú ara ọpọlọpọ kò ní kíyèsí ara kó tó di pé tó mari. O de ma je awon nkan dudun ojo to ti pe so iru nkan ba yen to ba lo ogun infection like my fine boy to ba lo gugu e a cure a wa okay o le je fine girl tele but igba to ma wa bi to bi obirin ti wole oko tin to bi osu mefa odun kan so a di pe a deni ti o fine mo a di pe o ma ma wo staff tori opolopo infection lo nfa staff. Apopolopo obirin mi ko ti wo 30 so ko ri nko su e mo so gbogbo awon nkan be yen o ma se si ni inu she infection only fa ki omi ma jade la oyan obirin ti o infection na lo ma fa o le fa ko mi ma jade lai fomo loyan lai loyun orisirisi omi omi to n jade gan loyan lo mi o le mo je white o le mo je yellow o le lo imi o ma jade green orisirisi ni o to ba ti le je pe obirin ba ti le ni omi loyan aisan ni. Ti ọpọlọpọ obirin mi wa ninu awo obirin a ko le so pe nkan bayi lo nse wa pe e fun mi ni agba kan si ọpọlọpọ le daruko nkan bayi tori e lo ye ki so ni fine boy mo ma fi ba awon boys ni sawada pe te ba fe yo eran je iyen ni pe ti ọkunrin ato bi ma fe lasepo elomi awon ma wonu yara bi ta ma ti sere o ma bere si ni hun ki lo fe fa orun iru obirin bayen eyan le so ki e because eyan lati wa keyan enjoy ara eyan keyan dijo sere okunrin atobirin kere yen wa ko la ko so ki e ko se everything so adun aye kan na niyan olodum je ka ku saye but opolopo awon obirin mo kan gba won ni moran ton ba bere omi dola ko wa si bi opolopo obirin mi ko le bere bayi to ba bere bayi o do ma boyin ni ki lo fe fa yen. Bọ́ọ̀lù ẹni tí máa ń wá bíi. Àtikẹ́jà ni. Ẹ? Àtikẹ́jà ni ẹbí màmá léèrè mo máa ń ká ọkọ sọ́mà wá bíbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì a sọ pé nǹkan ọmọkùnrin ti rù ó ń kéré sí i bí èèyàn ni okó ọkùnrin ṣe rí bọ́sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mi ò já sí i a kàn máa dúró gara nítorí pé ó fẹ́ bá obìnrin láṣepọ̀ kò rí bẹ́ẹ̀ because tó bá lo fine boy tí mo wí tó bá lo oògùn ìfẹsẹ̀ tí mo wí tó bá lò kó tó di pé ó tó ń kéré òun náà yẹ kó máa fura tí ọmọ téèyàn bá ní nǹkan tó wúyàn téèyàn múra tó wà òkè kò nídìí pọkùnrin ẹsẹ̀ ń lo pé mo fẹ́ lo alé kò nídìí yẹn tí ọba tí ọkùnrin bá ti ní nǹkan tó wù kínní yẹn máa wọ́n máa gbérí ni ánímọ̀ máa kú padà sẹ́yìn jẹ́ ká ṣeré. Okay, this is where I will stop today on this episode. Hi, I'm Timothy Nolfe, and this is BattaBox.com. Till I come away next time, bye for now.